ọkàn ẹ̀dá ni irinṣẹ́ ńlá ni inú ọgbà tí ire àti bú ti ń ṣẹyọ ni ọkàn ẹ̀dá ni òun ló fẹ́ burú jáì jù tí wọ́n ní kò sẹ́ni tó lè mọ́ àfọlọ́hún ẹlòmíì lè súnmọ́ ọpẹ́ kípẹ́ tó sì mọ wò tó fọwọ́ kàn àmọ́ tí ọkàn rẹ̀ jìnà sí o òun mo ṣe sọ pé a súnmọ́ ni wọ́n sì tún jìnà sí ni at the same time àkàmọ́ye ìyàwó tọkàn rẹ̀ jìnà sọ́kọ rẹ̀ ó sì jọ wà lórí ibùsùn kódà wọn jọ ńlájọṣepọ̀ tọkọtaya àkàmọ́ye ọkọ náà tọkàn rẹ̀ jìnà sí ìyàwó wọn sì ń fẹnu kora wọn lẹ́nu àìmọye ọ̀gá àìmọye ọmọṣẹ́ àìmọye aláfọ̀rọ̀lọ̀ míì tá a fọ̀rọ̀ lọ tó sì tún gbára ta lórí ọ̀rọ̀ tá a sì mọ̀ pé pẹ̀lú bó ṣe ń gbára ta ọ̀ ọkàn rẹ̀ jìnà sí wa àdìsá nù bíbélì nígbà samuel fẹ́ lọ mọ́ ọmọ kan náà ọmọ jésì olódùmarè ní kọ́ máa lọ síbẹ̀ ẹni ọkọ́kọ́ rí inú ẹ̀ dùn tó rí gbọ̀ngbọ̀nà tó rí bó ṣe súnmọ́ lẹ̀ kí lọ́lọ́run sọ fún un ó lójú lòun wò ọkàn rẹ̀ jìnà sí mi àdìsá ó ṣeéṣe kéèyàn súnmọ́ pẹ́kípẹ́kí ó sì ṣeéṣe kéèyàn máa fẹnu kò ọ́ lẹ́nu ó ṣeéṣe kẹ́ẹ̀jọ́ mọ́ rìn kẹ́ẹ̀jọ́ mọ́ dámọ̀ràn àmọ́ kọ́kàn rẹ̀ jìnà sí ọ torí pé èèyàn ló burú jù ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn kọ́ mọ rókì lọ́kàn rẹ o káwọn ọ̀rọ̀ yìí kó sì mọ pè ọ́ sákíyèsí láti fi ṣòdiwọ̀n rìn àjò rẹ láyé kó lè bàa mọ̀ pé a súnmọ́ ni pẹ́kípẹ́kí à ń fara rora ẹni bẹ́ẹ̀ ni à ń súnmọ́ ni à ń rara ẹni lọ́wọ́ kò ní kí ọkàn ẹni ó súnmọ́ ni àdìsá ìwà àti ṣe ẹlòmíì ló dàbẹ́ ni pó fi súnmọ́ rìn àmọ́ ọkàn rẹ̀ jìnà sí ìyẹn àwọn tó fi mọ̀ pé ọkàn lágbájá jìnà sí ọ̀rẹ́ nígbà míì tẹ bá jọ dámọ̀ràn nígbà míì tẹ bá jọ fi ọ̀rọ̀ wérọ̀ tẹ sì forí ọ̀rọ̀ tì sójú kan bọ́kàn rẹ̀ bá jìnà sí ọ ohun tó rò pé yóò ṣe kò ní lè ṣe ìgbà náà ló mọ̀ pé ó kàn sọ yes ńjọ́ náà ni tí ń gbára ta tí mi rí bi lègbélègbé ọkàn rẹ̀ jìnà sí ọ nígbà míì àṣírí tó fi pamọ́ sẹ́ni tọkàn rẹ̀ jìnà sí ọ tó sì rò pé yóò pamọ́ tó bí bìrìlà bá fọn fèrè gan kò lè sọ omi ó bẹ̀rẹ̀ sí ni máa gbọ́ níta irúfẹ́ àwọn bẹ́ẹ̀ ó yẹ kó o ti kẹ́fín tí ò bá sì kẹ́fín tí wọn náà lákíyèsí mọ̀ láti sin lọ nítorí pé ọkàn rẹ̀ jìnà sí ọ ni torí ẹni tọkàn rẹ̀ bá súnmọ́ kò ní fọ̀rọ̀ àṣírí rẹ̀ síta rárá nígbà míì sì ni ẹ lè jọ sọ̀rọ̀ kẹ́ ẹ parí ọ̀rọ̀ kẹ́ ẹ forí okò ó ṣọ̀dún lórí ọ̀rọ̀ kan àmọ́ kí àkùdí àti ẹtì bẹ̀rẹ̀ sí ni mọ dé bọ̀rọ̀ náà yẹ wò lẹ́ẹ̀mẹ́wàá o nígbà míì ó lè jẹ́ pé àmúwọ́ ọlọ́run ni àmọ́ lọ́pọ̀ ìgbà ọkàn ẹni tẹ́ ẹ jọ jíròrò ń jìnà sí ọ ni ìwọ ń sọ positive ọkàn rẹ̀ ń sọ negative bẹ́ẹ̀ ìwò sì mọ̀ àdìsá àwọn ohun tí mo sọ fún ọ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn ó mọ fèèyàn sípò èèyàn torí pé èèyàn lèèyàn mọ jẹ́ ó súnmọ́ mi ó ń fẹnu kò mí lẹ́nu bẹ́ẹ̀ ni ebi mo náwó lé lórí ní òní kọ́kàn rẹ̀ ó súnmọ́ o ọkàn rẹ̀ lè jìnà sí ọ àdìsá ọjọ́ mi ń bọ̀ tí wọ́n mọ ṣàlàyé àwọn ohun tó mọ mọ̀ tó fi mọ̀ pé ọkàn nìkan jìnà sí mi bẹ́ẹ̀ ni torí pé àsìkò ọ̀gbà mi láyè lónìí bẹ́ẹ̀ àwọn ohun tí a ṣe lórí ètò kò sí ìta gbọ́dọ̀ mọ́ ṣe àdìsá ẹ jẹ́ kíkà yìí kúrò lára mi ná fásìkò díẹ̀ á tún mọ gbà lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ àmọ́ fi èèyàn sípò èèyàn pé èèyàn lèèyàn mọ jẹ́ ó dì mọ́ mi gbàgbé ọ̀rẹ́ rẹ̀ músẹ́ sí mi ó tiẹ̀ sọ pé owó tún bá mi rìnrìn àjò ìyẹn ò ní kọ́kàn rẹ̀ ó súnmọ́ owó àkàìmọye ẹni tó súnmọ́ ni tọkàn rẹ̀ jìnà sí ni àkàìsímọye ẹni tó dọ̀bálẹ̀ tọkàn rẹ̀ lóṣù àdìsá olódùmarè ṣe imú bí mo ṣe ń gbóhùn ọbẹ̀ tó dáa tó gbóòórùn aṣebi olódùmarè ṣe ojú ojúṣe ríran tó náà kò rí àwọn tó níwà ìkà nínú olódùmarè ṣe inú àti ọkàn àfi bíi igbá kò ṣe é sí bẹ́ẹ̀ ni àmọ́ ó àmọ́ ṣá o gbogbo àwọn tó fọ̀rọ̀ làtàwọn tó fọkàn tán yìí tọkàn wọn jìnà sí ọ yìí ìró bínú tí wọ́n ń rò lórí rẹ̀ wá sí níṣẹ́ ó ráyè ṣàmì ṣe bẹ́ẹ̀ ló bí sì tó.